eégún aláré. Ọ̀kan pàtàkì ni egungun abẹ́yẹfò nínú àwọn eégún aláré nílùú Ìbàdàn. Eégún abẹ́yẹfò ó ti fẹ́ jáde ó fẹ́ jáde láti inú ìgbàlẹ̀. Ẹ jẹ́ ká jọ mójú wa débẹ̀. Eégún aláré, eégún abẹ́yẹfò, Yorùbá pẹ̀lú àṣà àti ìṣe. Báwo ni egúngún yìí ṣe fẹ́ jáde? Ẹ jẹ́ ká wò ó. Ṣó máa ń fò lókè bí ẹyẹ ni? Egungun abẹ́yẹfò. Yorùbá. Yorùbá pẹ̀lú àṣà àti ìṣe. Ọdọọdún làwọn ogbó, ọdọọdún làwọn Haúsá, ọdọọdún làwọn mùsùlùmí àjẹ. Mo rí lọ́dún, mo rí ilẹ̀ mi, mo rí lọ́dún, mo rí ilẹ̀ mi o. Bẹ́ẹ̀ ni ó rí omi dà. Sọ́jà fún ẹ máa mọ̀ sí ẹ ní gbogbo tí gbogbo ayé nílùú fún ijó. Eégún mi o! Eégún mi o! Níbo lè jáde tán? Bàkà yọ sùmọ́lẹ̀. Bálànà fún àná. Wọ́n ti nà máa wá. Bálànà fún àná. Wọ́n ti nà máa wá. Jáde ti fẹ́. Jáde ti fẹ́. Wọ́n tẹ̀lé òdì. Àbí aláyà tó wà lé ní.